Àṣàtẹ́mi. Àbátẹ́wì orí mi àfiré. Gbogbo ara la jẹ́ fi jomi, gbogbo ara mi kìkì ọ̀rọ̀ kó má rọ̀ mí lọ́rùn dẹ́dẹ́mukẹ́. Ojú mẹ́rin mọ́ èrè ta. Ó yẹ ìrù ẹ tẹ̀lé mi ká lọ. Ó yẹ lọ́yọ̀ọ́ lé ká lọ rìn ká láàfin. Òní lọ́jọ́ ìdí ọmọ àjọ owó yọkọ lẹ́nu. Mo rẹ́ni kẹ́jì mo dá sọ́lá ọmọ Bello máa dá kọ̀jọ̀kọ̀jọ̀. Atọ́kẹ́ òbí ti yẹ ọ́ ná. Olóríire ẹjọ́ ìbí tòní. Olóríire alálùbáríkà ọmọ ni. Ọdọọdún ni sápó orúwé. Ọdọọdún lórí wá wà. Ọdọọdún ló mọ ọbẹ̀ ọ̀bẹ ní bẹ́sù àtẹ̀pẹ́lẹsẹ̀ rẹ̀ àtẹ̀nà torí àtẹ̀lẹsẹ̀ ní bẹ́nà wò. Àbòtí yóyó bí iná alẹ́. Abara tútù mi ní jọjọ bẹ́jẹ tí ń dénú omi. Ó rẹwà níwọ̀n. Ó ní tẹríba. Ó mọ́ lára láìpọ̀jù. Ó tún lómi lára. Ó rí rùmúrùmú. Ó dúró re. Adùn bá rìn láwùjọ àwọn abo. Adùn kọ̀rọ̀nà obìnrin rẹ ni mo dá sọ́lá abo lẹ́ni kéjì àtọ́kẹ́ ọmọ Bello. Ọmọ Bello náà ló rán mi wá bí o. Àbúrò rẹ ló rán mi ń ṣẹ̀wò dáṣẹ́jẹ́. Ọláwùmí mo rọ́mọ kẹ́ ọmọ Bello ló ní máa kí o. Ó ní máa kí wà tọ́kẹ́. Ó ní okú oríire ọjọ́ ìbí tòní. Ó ní bá òdélé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀yọ́ ní Ọ̀yọ́ ń bàbá rẹ̀. Ǹlẹ́ o, ọmọ ìyá Aláàfin. Ọmọ òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ àdìbà. Ọmọ ẹni tí fapá ọlá yan. Ọmọ ẹni tí fapá ọlá yagi. Torí fínísì lọmọ ẹni tí jogún ọlá. Ọ̀yọ́ ló ní ká rìn ká sápá. Ọ̀yọ́ ló ní ká gbẹ́sẹ̀ bóyá èèyàn. Ó dá mi lójú sáká. Aláàfin ò ní bímọ. Ká máa wá ọlá ọlọ́lá kiri. Ọmọ Ọ̀yọ́ òbí èèyàn. Kọ́ lọ rèé pàṣìdà. Àṣìdá lọ́wọ́ kò di Ọ̀yọ́ jẹ́. Ajíṣe bí Ọ̀yọ́ láàárín. Ọ̀yọ́ ò jẹ́ ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Mo dá sọ́lá. Okú oríire ọdún ọjọ́ ìbí tòní. Ọmọ wọn lóde Ọ̀yọ́. Ibi wọ́n ti ní kọ́ lọ́wọ́ dowó. Kí wọ́n bọ̀ dẹ tọwọ́ rẹ̀ lẹ̀. Kó lè bá dìjà. Kó lè bá dà pọn. Fọ́baládé lè rí nǹkan jẹ ní. Ọ̀yọ́ládé wà ìran bàbá jẹ́ òkòwòrádé ní. Ṣùgbọ́n àgbẹ̀rì ò mọ̀. Ọjọ́ ilé ọmọ Aláàfin Òládé. Adé aládìkún. Tájà fún òròlú ọmọ òkè láwẹ̀. Tájà Aláàfin ló fi ń ṣàgbéjì ara. Dédé Aláàfin Àtìbà Ọ̀yọ́. Òun ló kọ́kọ́ jẹ́. Kó tó dórí ọba tó wà lóyè. Ògbówájú ọmọ yé wa wípé Àtìbà ló lòdì Ọ̀yọ́. Adélakùn ló láfi bàbá tiwọn. Ìkọ́ olókùn ọ̀la. Ọmọ agbóyẹ́kodó bá mi epo. Ọmọ bàǹtàbàǹtà pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ yọkọ̀tọ̀ ní kò ájìbà. Ìbàdàn ẹ̀jẹ̀ lánàá òtò. Ẹ̀wò tó ọmọ akéèkúyá. Ó ga ó tó lé alárùrù. Àbájí ńlọ́lá. Olókùn ni ó lẹ́sìn. Ẹ kìlọ̀ fólókùn ẹ̀sìn Ìbàdàn. Kọ́mọ fólókùn ẹ̀sìn Ọ̀yọ́ ní jẹ́mọ́. Torí ẹni bá rọ́jú bọ́ bá kú. Ó lámọ̀ lólókùn ẹ̀sìn. Èyàn tí ò bọ́ bá kú. Ó lámọ̀ lólókùn ẹran. Sàpètè sàlùjọ́ olókùn nàmùnàmù. Ọlọ́jọ́ ìbísẹ́ iyán jẹ́ ń dále. Torí tí bá ní kí n sàmọ́ tí ò kí má tiẹ̀ wá lọ sọ ọ́ lẹ́nu. Àṣèyí ṣàmọ́dún aṣàmọ́dún ṣẹ̀mí. Ọmọ kékeré ní máa ń fi bí wá ọ. Tó bá ti rìnrìn kó padà lọ́nà. Àgbàlagbà ní máa ń fi bí wá ọ. Tó bá ti rìnrìn kó padà lọ́nà. Lórí lókèlókè lèéfín irú sí kì í bá wọn dòde ọ̀run. Káyọ̀ ló ti ṣiṣẹ́ ajé. Wàkérè òkè òkú délé oòrùn dé sájò. Àwọ̀ títò tó bá mú wáyé ni tòtó mú padà lọ sọ́run. Ọmọ aráyé ò ní pa ọ́ láwọ̀dà. You will live long on the land of living. Láti Ọlọ́run ọba mi. Ọmọ apẹ́ láyé. Ojú rẹ̀ ò sì rírí bí. Lágbára Elédùmarè ọba àti òkè. Bó ti sọdún èyí. Wàá tẹ̀mí ìsìn wàá sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Happy birthday oh. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.